Ati tokpe tokpe. Abi mommy tokpe ma bin. Me I just get your time. E so pe oyin oni duro mi e se pe oyin o da. Bọlọrun ko lo ni duro yin. Ah. Bo ti Jesu ma pa eyin titin. E lo wen wa de be ko yin won ni gbe nu dake. Angeli lo ni gbe nu dake yin abi emi mimo. E ma ni suru o. Oyin gidi to dun be yin. Ah. Oni duro mi e se o. Oni duro mi e se o. Hey. To ba je niyan lo duro ni won ti ma so. To ba ja ti tope ni o duro ni a ti ja pa. To ba je niyan lo duro ni a ti ma sapoko. Oni duro mi e se o. Ati ati Jesu pa mi o jaye. Ati Jesu. Eh, ibo ni Jesu ti mu ti loju yin na. E ma ni suro. E ni lati apologize ati tope. E ni lati apologize. Level e du so ti eniyan.